èèyàn wa bó lójú ọjọ́ ṣe rí ọ̀rọ̀ kan ń jà rìnrìn ńlẹ̀ látàná lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀sán àná ni fọ́nrán kan jáde níbi tí Mayegun general tó ti ń sọ̀rọ̀ sólóyè Sunday Igboho àti bàbá Akíntóyè. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti wá ń ṣẹ̀mọ̀ pé ojú tó ní tí àwọn èèyàn tá fi máa ń wu ọ̀rọ̀ ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n eléyìí tún yàtọ̀. Dr. Lamai kì í sọ̀rọ̀, ẹ mọ̀ pé Dr. Lamai kì í bá ń sọ̀rọ̀ wọ́n máa ń wà objective nínú ọ̀rọ̀ wọn. Now ojú táwọn tún gbà tí wọ́n tún fi wu ọ̀rọ̀ yìí ọ̀nà ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àwọn ògúnlùntú ọ̀rọ̀ kọ̀ọ̀kan ń jáde. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ògúnlùntú ọ̀rọ̀ àwọn gbáǹkọ́gbì ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tó jẹ́ pé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, àṣeyọrí ilẹ̀ Yorùbá ló jẹ́ kó múmú jù lọ́kàn yín. Ẹ súnmọ́ bí ẹ bá ń pín fọ́nrán yìí, ẹ jẹ́ ó rìn kó dọ́dọ̀ olóyè, kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá ṣàǹkóṣàǹkó tó yẹ kó dé. Gẹ́gẹ́ bí tí mò ń sọ lọ, Dr. Lamai ojú ọ̀tọ̀ làwọn tó fi wo ohun tó wà ńlẹ̀. Ẹ̀yin tá bá ń tẹ̀lé wa lórí ìkànnì Àràbà ń bì yìí, ń táwa sọ lórí ìkànnì wa ni pé everybody ló ní right lábẹ́ òfin. Ẹ ń bá fẹ́ ṣe protest kó jáde kó protest, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ń táwa kàn fọwọ́ sí ni kéèyàn bọ́ta kó lọ mọ́ bàlújẹ́ àbí kó bà nǹkan jẹ́, ìyẹn làwa ò fọwọ́ sí. Ṣùgbọ́n pé èèyàn fẹ́ protest pé n tó ń ṣẹlẹ̀ ń lu hòtẹ́ẹ̀lì lọ́rùn, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ò ṣe kí ni? Ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ṣùgbọ́n kí wá ní Dr. Lamai kí ni wọ́n sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Àní ọ̀rọ̀ jábọ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ọ̀rọ̀ ṣe kí ni? Ọ̀rọ̀ jábọ́. Ẹ̀yin ìyẹn súnmọ́ bí ẹ má jẹ́ ń dá wa lágara pọ̀. Ẹ jẹ́ ń gbé Dr. Lamai wọlé tó ràn bàbá wa bọ̀ wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi dáadáa. Ẹnu Dr. Lamai lọ̀rọ̀ yẹn ti dùn. Kí ló ṣẹlẹ̀ gangan? Fọ́nrán ọ̀hún orí ẹ̀yìn yẹn ẹ ṣí àì pẹ̀lú àwọn ẹlòmíín náà. Fún àwọn èèyàn wa kan tá à ń fojú ọmọlúàbí Yorùbá wò, tá a ti jọ ṣe rí tó wá di lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tí wọ́n fẹ́ máa jáde, tí wọ́n fẹ́ máa wá wí, mo fẹ́ kí gbogbo akọ́kọ́ rántí nǹkan kan ṣáwájú. Mo pèdè kan ní ọ̀sẹ̀ tó a lò tán yìí. Mo ní orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Mo ní bí ìgbà téèyàn ṣàgún mu òwò ni. Mo lóríṣiríṣi èèyàn sì ló ń lo orúkọ yìí tí wọ́n fi ń ṣètò. Oníkálukú ló ní ìdí tó ṣe ń lo orúkọ yìí tó fi ń ṣètò. Torí kò sẹ́ni tí ó mọ̀ pé orúkọ yìí jáwó. Bó bá wá wù ọ́ tó bá jẹ́ èébú nìwọ fẹ́ gbé wá tó fẹ́ mọ bu. Àbépè ló fẹ́ mọ wá sẹ́lé àwọn ará ilé ẹ̀ tó lòun ṣépè lé. Àwọn èèyàn ó wò ó torí tán bá ti rórúkọ yẹn ń bẹ̀, wọ́n á ní kí ló ṣẹlẹ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Àwọn fẹ́ gbọ́. Kó tó di pé wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti débẹ̀, wọ́n ti mọ wò ná. Bó bá jẹ́ dáadáa náà ni wọ́n gbé wá tó wá fẹ́ sọ. Bó o bá ti ń forúkọ yẹn síbẹ̀ táwọn èèyàn rí, àwọn èèyàn ó wò ó. Ó dìgbà tán bá tó gbọ́ ohun tó fẹ́ sọ kán tó mọ̀ bóyá ó bétí mu, bóyá kò bétí mu. Bákan náà, ìwọ tó kàn wò ó pé mo kàn fẹ́ parọ́ ọmọ, mo fẹ́ bà á lórúkọ jẹ́, mo fẹ́ bà á lójú jẹ́. Bó bá ti gbọ́ orúkọ yẹn síbẹ̀, káwọn èèyàn mọ̀ rò orúkọ yẹn ni. Bẹ́ẹ̀ ni, kán má rò orúkọ yẹn ni, wọ́n á wò ó. Tó wá ń gbọ́ orúkọ ẹ̀ síbẹ̀ àbó ń pariwo orúkọ ẹ̀, ìyẹn kọ́ ló sọ pé o nífẹ̀ẹ́. Ara arú àwọn nǹkan tá a ti rí ńjọ́ kìíní àná tó ń pariwo olóyè Ìgbòho, àwọn náà la rí lénìí tán ti bẹ̀rẹ̀ báyìí. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ọmọọba ìjagun bí ẹrú kò ní jẹ́ ń sọ̀kò ọ̀rọ̀ lásàálẹ̀. Àti pé pàdí mi my honourable brother agbẹnusọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, tí wọ́n ti fi mí hàn wá, tí wọ́n ti sọ pé wọ́n rọ̀ lóyè. Olóyè Kóìkí, Ọláyẹmí Kóìkí ni mò ń sọ. Ó ti gbìyànjú gẹ́gẹ́ bí akọni àti gẹ́gẹ́ bí agbẹnusọ. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n sì ní bí ò bá ti rẹ̀jà, èèyàn ìlà o. Màá kọ́kọ́ gba gbogbo ẹni tó bá ní
òun ní atótónu àbí ariwo tó ń fẹ́ pa lórí àwa tá à ń ṣe Yorùbá nation wípé a ti ń tẹ̀lé Tinubu, àbí òun nígbàgbọ́ pé bàbá olóyè, bàbá àgbàlagbà tá a rí pẹ́ láàrin wa, Professor Adébánjí Akíntóyè, àbí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé wọ́n ti ń bájọba sí, wọ́n ti gba nǹkan kan lọ́wọ́ ìjọba. Màá fẹ́ rọ irú ẹni bẹ́ẹ̀, màá bẹ̀ yín, ẹ mọ́ bò wọ́n láṣìírí, ẹ kó gbogbo ẹ̀rí yín, ẹ̀rí mọ́jẹ́mìísọ tó dájú ni o, tó kúnjú òṣùwọ̀n, tá a lè lọ ṣèwádìí ẹ̀ ńgbà tẹ́ bá kó fún wa, ẹ kó o jáde, ẹ dà sórí ẹ̀rọ ayélujára, ẹ gbé e fún wa. Kì í ṣe àhesọ o, kì í ṣe ọ̀rọ̀ àtẹnudẹ́nu tí ò ní ẹ̀rí kankan o. Èyí tó dájú, tó kójú òṣùwọ̀n, ẹ kó o jáde, ẹ mọ́ bò wọ́n láṣìírí. Bó bá sì jẹ́ gbogbo Yorùbá nation agitator náà lẹ́mọ̀ kan ti wà involve, ẹ tú àṣírí gbogbo wọn, ẹ mọ́ bò kankan nu wọn láṣìírí, ẹ mọ́ bò wọ́n láṣìírí, ẹ kó síta. Àmọ́ bẹ́ẹ̀ bá ti ní ẹ̀rí tó kójú òṣùwọ̀n, tó kójú owó, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́ kẹ́ ẹ jókòó jẹ́, nítorí pé kí ni èsìsì ń jelégbò báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn ní rí, wọn ní sọ̀rọ̀. Ṣùgbọ́n elégbò bá yíjú padà tó ní èsìsì tó ń jẹ́ ẹ̀hùn yìí òun fẹ́ hàn, bínú sì ṣe bí òun tó, òun ó hàn, òun ó jù sẹ́nu, òun ó jẹ ni. Ariwo máa gbalẹ̀, ariwo máa gbalé, ariwo á gba oko. Mo fẹ́ bẹ̀ wá, ẹ jẹ́ a ṣọ́ra ṣe, ẹ jẹ́ a ṣọ́ra ṣe, ẹ jẹ́ a fi sùúrù ṣe gbogbo ohun tá a bá ń ṣe. Èmi ò ní tí nǹkan ò bá dáa, tá a bá dẹ̀ rí, tá a rẹ́ẹ̀rí ẹ̀ tó dá wa lójú pé ká mọ́ mẹ́rìí jáde, ká má sọ̀rọ̀ lọ́bẹ̀. Rárá, iṣẹ́ ohun tí mò ń sọ nìyẹn. Bó bá ti dẹ́ lójú tó sì lẹ́rìí ẹ̀, mẹ́rìí ẹ̀ jáde kó o sọ, kó o sì dúró tì í, kó o sì jẹ́ kí àwọn èèyàn kan lọ wo ẹ̀rí ẹ̀ yẹn dáadáa, kán mọ̀ pé òótọ́ ló ń sọ. Èmi ò tò sídìí pé kán máa bòyàn kan láṣìírí, pé kán má tú, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ la sọ fúnra wa. Ohun tó bá jọun la fi ń wéhun, wọ́n lè po ẹ̀pà lójú pósí ẹ̀ lérí. Ṣùgbọ́n kéèyàn kàn déédéé sùn kó kàn jíńjọ́ kan torí pé ẹ fẹ́ ṣe nǹkan kan, àwọn èèyàn kan ò tẹ̀lé yín lórí ẹ̀, kó kàn wá wò ó pé wàá blackmail èèyàn àbí wàá bẹ̀rẹ̀ name calling. Ẹ jẹ́ ká lọ stop ẹ̀, ẹ jẹ́ ká lọ dáwọ́ ẹ̀ dúró. Kí n tó tẹnu bọ̀rọ̀ lọ kó tó wọ̀ mí lára, ètò àṣálẹ́ yóò ní pẹ́ jù, ẹ bá mi share ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ìkéde tí wọ́n fi léta, eléyìí tó jáde láti ọ̀dọ̀ agbẹnusọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní ìkéde tí jáde wá tí mo rí inú inbox mi ni mo ti gbà á, tó dá mi lójú pé àtọ̀dọ̀ ẹ̀ ló ti jáde wá, torí orúkọ ẹ̀ ló wà ńbẹ̀, òun ló send ẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́. Key spokesman described this report as false and propaganda intended to press release reaffirms commitment to Yoruba self-determination. Yoruba activist Chief Dr. Sunday Adeyemo, widely known as Sunday Igboho, has refuted claims linking him to a controversial statement about an upcoming nationwide protest in Nigeria. According to a spokesman, Oloye Igboho is not connected to the planned protest set to begin on August 1st, on Tuesday 30th of July 2024. Media report falsely attributed the statement to Igboho, suggesting he opposed the planned protest. In response, Oloye spokesman described this report as false and propaganda intended to discredit Igboho's commitment to Yoruba self-determination and to discourage public participation in the protest. Oloye emphasized that Igboho's position remains unchanged. He supports the quest for Yoruba freedom. He referred to a letter sent to Nigerian President Tinubu on April 17, 2024, which called for negotiation regarding the Yoruba peaceful exit from Nigeria. This letter, which was also signed by Professor Adébánjí Akíntóyè, leader of the Yoruba Self-Determination Movement (YSDM), and Ola Ademola, requested that President Tinubu establish a negotiation theme within 2 months. The request was set to expire on June 13, 2024. On July 25, 2024, Igboho visited Oba Benjamin Olanite, the Onimeko of Imeko in Ogun State,
During this visit, Igboho reiterated his advocacy for a sovereign Yoruba nation and thanked the monarch for his role in securing Igboho's release from detention in Benin Republic. Igboho underscored that his focus remains on the Yoruba self-determination and that he and Professor Akintoye are not involved in organizing or supporting the upcoming protest. Igboho noted that while they support Nigerians' right to protest against the country's economic challenges, including inflation and poverty, his efforts are directed towards achieving Yoruba independence under international self-determination principles. He urged media outlets to avoid spreading misinformation about his stance and to respect the right of Nigerians to protest if they choose to. Chief Sunday Igboho revealed that another letter would be sent to President Tinubu and international bodies to advance negotiations for the Yoruba exit from Nigeria. The current economic crisis in Nigeria, marked by soaring inflation and a plummeting national currency, has led to widespread hardship. Despite recent increases in the minimum wage to 70,000 per month, the impact of inflation and currency devaluation has left many Nigerians struggling. The crisis is largely attributed to President Bola Tinubu's policy, including the partial removal of fuel subsidies and currency floating, which have driven up prices. As Nigerians face these challenges, some regions are preparing for protests to address the economic situation. However, leaders and residents of the southern region, home to the Igbo ethnic group, have stated they will not participate in the protest. In January 2012, President Bola Tinubu and several current government officials mobilized Nigerians in a protest known as Occupy Nigeria to oppose former President Goodluck Jonathan's plan to remove fuel subsidy. The protest, which gained widespread support, exerted significant pressure on Jonathan's administration, ultimately leading to the suspension of the subsidy removal plan. The planned protests have ignited debate on social media, with criticisms directed at those who previously supported similar protests against former President Goodluck Jonathan's subsidy removal, but now oppose the same actions under Tinubu's administration. Igboho focused on advocating for the right and self-determination of the Yoruba people amidst broader national turmoil. Disclaimer: Chief Dr. Sunday Igboho is less concerned about hunger protest propaganda. Activist stands on self-determination of the Yoruba people. Announcer Olayemi Koiki, spokesman. Gbogbo wa ti gbọ́ ohun tí wọ́n sọ nínú ìkéde tí wọ́n fi léde wípé olóyè Dr. Adéyẹmọ Ìgbòho sà wípé wọn ò takò ẹnikẹ́ni tó bá náà fẹ́ ṣe ohunkóhun tán fẹ́ ṣe o, ṣùgbọ́n kán má fi orúkọ àwọn síbẹ̀ àbí orúkọ Yorùbá nation. Ẹ má kọ̀rọ̀ yẹn dáadáa, ohun tán sọ nínú ohun tán fi léde yẹn wípé àwọn ò takò ohun tí wọ́n ní wọ́n fẹ́ ṣe o, ṣùgbọ́n kán má fi orúkọ àwọn síbẹ̀ nítorí pé àwọn kọ́ ni agbátẹrù ẹ̀. Ìdẹ́ kì í ṣe Yorùbá nation, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá nation. Lóòótọ́ níyàn mú ìlú, lóòótọ́ lóríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwa ò nígbàgbọ́ nínú protest fún end to bad governance. Gbogbo ayé ló mọ ohun tá à ń pariwo, gbogbo ayé ló mọ ohun tá a là ń fẹ́, gbogbo ayé ló mọ ohun tá a ti ń sọ jáde lẹ́nu látijọ́ yìí pé we want a sovereign Yoruba nation, which is ibi tèmi sì nígbàgbọ́ pé gbogbo wa tá a wà nínú Yoruba nation àti gbogbo àwọn tó wà lókè tán ń darí wa, including olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàfúnra wọn, ibi tèmi sì nígbàgbọ́ pé a fọ̀rọ̀ sí nìyẹn, ọ̀rọ̀ tí ì yí padà. Tọ́rọ̀ bá yí padà, ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ni pé wọ́n ní láti kọ́kọ́ pe gbogbo wa kán mú gbogbo wa gbọ́ ná. Àbí bẹ́ẹ̀ kọ́, mi ò sì tí ì gbọ́rú ẹ̀ lẹ́nu wọn. Now, èmi tí mo jókòó yìí, tèmi gan tí mi ò yí ṣe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà,
gbogbo èèyàn ló gbáriwo tí mo ti ń pa láti bí ijọ́ mélòó sẹ́yìn. Mo ní Yorùbá nation kọ́ ló fẹ́ ṣe protest tí wọ́n ní wọ́n fẹ́ ṣe. Mo ní kí ẹnikẹ́ni má wọ aṣọ Yorùbá nation lọ́bẹ̀. Ẹ má wọ aṣọ tán ya àwòrán olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí. Ẹ má wọ aṣọ tí wọ́n ya bàbá Akíntóyè sí. Ẹ má tiẹ̀ lo nǹkan kan tó ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá nation. Tẹ́ bá dẹ̀ lákíyèsí bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn téèyàn kan ti kọ́kọ́ sọ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe protest ni wọ́n ti kọ́kọ́ gbé ariwo jáde wípé àwọn tó ń ṣe Yorùbá nation ló fẹ́ ṣe protest yẹn. So fún ẹ̀yin tí ẹ bá mọ̀dí tí àwa kan fi kọ́kọ́ sáré jáde tá à ń sọ pé ẹ wá o ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ láàlà o, Yorùbá nation kọ́ ló fẹ́ ṣe protest o. Ẹ má gbé orúkọ Yorùbá nation wọnú protest yín. Yálà ẹ fẹ́ fi promote Yorùbá nation, àbẹ́ fẹ́ fi downgrade ẹ̀, àbẹ́ fẹ́ fi kó bá wọn. Ẹ má jẹ́ agbórúkọ Yorùbá nation lẹ́nu yín. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá nation. Àmọ́ àwa fi nǹkan kan kún pé tọ̀ gbogbo ohun tó wù kẹ́ fẹ́ ṣe àwa ò tako yín àdẹ̀ dí yín lọ́wọ́. Èmi in person ìgbà tí mo gbọ́ tí àwọn kan fẹ́ máa pe èdè rándanràndan jáde lẹ́nu pé ẹ má ṣe kinní kan lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ó wà lórí page mi, ó wà lórí channel mi. Mo ní ẹgbẹ́nu yín sọ̀hún. Gbogbo ìgbà tí wọ́n bá ti nígbàgbọ́ lórí one Nigeria tí òfin Nàìjíríà dẹ̀ fààyè gbà wọ́n pé wọ́n lè gbébi tó wù wọ́n, then gbogbo nǹkan tí ẹ̀tọ́ ọmọnìyàn bá fààyè gbà wọ́n ni wọ́n lè ṣe gbogbo ibi tí wọ́n bá ń gbé. Pé ẹ má sọ fún wọn pé kán máa lọ ìlú wọn lọ protest mọ́, léyìí tó ń ṣàtọ́kùn pé a bá wọn jà, a dí wọn lọ́wọ́. Èmi ò dẹ̀ tí ì rí fọ́nrán àbí ibì kankan tó lóyè ti dúró tó ní ẹ mọ̀ wálẹ̀ Yorùbá o, ẹ mọ̀ ṣe protest bí ilẹ̀ Yorùbá náà ń pè bí àbí kíní kan àbí àwa Yorùbá nation á bá yín jà. So ó ní mo ṣe ń wo ọ̀rọ̀ pé òkè kí ló lè múrú rándanràndan wáyé, kí ló lè farú ọ̀rọ̀ àlùfàǹsá àti ọ̀rọ̀ òsì tí ẹnìkan sọ jáde nígboro ẹnu. Bó bá tiẹ̀ ká nínú pépà tó bá rí níbì kan, ṣé kò yẹ kó o ti mọ̀ pé propaganda irọ́ pátápátá ni? Ṣó yẹ kírú ẹ̀ tún máa jáde lẹ́nu ẹ̀? Okay, tó bá tiẹ̀ wá rò pé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ló ṣe le tó ò tiẹ̀ wá réèyàn kankan tó lè pè nínú gbogbo àwọn tó ti mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìrìn àjò yìí pé ẹ gbọ́ wọn ló lóye sọ báyìí àbí wọ́n ní báyìí lẹ ṣe ń lọ sí, kó tiẹ̀ kọ́kọ́ confam kó tó di pé wàá jáde wàá máa sọ̀rọ̀. Ṣùgbọ́n mo ti sọ fún wa ṣáwájú, mo ní orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ẹ̀gàn ní ẹ o, orúkọ tó dáwó ni. Any opportunity at any point in time tí anybody bá rí láti lo orúkọ yẹn for whatever purpose, inú wọn máa ń dùn, wọn máa ń bẹ́ mọ́ ni. Wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ó wá wò pé kí ni wọ́n tún ló ṣẹlẹ̀, kí ló ṣe Ìgbòho. Mo fẹ́ nígbàgbọ́ pé irú ẹ̀ òun ni ẹni tá à ń sọ ẹ̀ ló ń ṣe. Mo fẹ́ nígbàgbọ́ pé irú ẹ̀ lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ló ń ṣe. Nítorí pé nínú gbogbo ohun tó kálẹ̀, gbogbo ohun tó sọ, èmi ò tí ì rẹ́rìí kankan tó dájú àbí tó fìdí ẹ̀ lélẹ̀ pé ohun tó ń sọ jáde ń gbòòrò ẹnu bẹ́ẹ̀ lórí. Now gẹ́gẹ́ bí ohun tí bàbá wa kan kọ síbí báyìí pé ìwé ìròyìn tó gbérú ròyìn bẹ́ẹ̀ pé ó yẹ kán pè wọ́n lẹ́jọ́ nítorí pé ohun tí ò lẹ́rìí ni wọ́n sọ. Bẹ́ẹ̀ ni mo fara mọ́. This man, I'm with you on that. Yes, but you see, this is you and I talking now. But I hope the people responsible, the people involved directly in this issue, I want to believe they know exactly what they need to do. I want to believe they know exactly what they need to do. They need to sue whoever needs to be sued. Because, ṣẹ́rí, wọ́n ní máa foko mi dáná, ọjọ́ kan lèèyàn máa ń kọ́ o, gbogbo gbà. Ohun tèmi kàn máa ń kóró ojú sí tèmi máa ń sọ fún wa ni pé, ẹ má bẹ ọlọ́pàá pé ẹ bá ń gbé lágbájá ẹ tì mọ́lé. No. Charge them to court. Ẹ jẹ́ kí wọ́n fọwọ́ òfin tọ̀ bófin ṣe sọ gangan. Follow it to the letter. Ẹ má tiẹ̀ gbìyànjú pé ẹ fẹ́ sọwọ́ kú dúró sọ́lọ́pàá. Okay, ṣẹ́ni ṣe nǹkan tí ò dáa, kí lófin sọ? Òfin ni mo lè pè lẹ́jọ́, ó ń bà mí lórúkọ jẹ́, ó ń parọ́ mọ́ mi, kò lẹ́rìí ẹ̀, kó mẹ́rìí jáde. Then let the police go and serve that person. Tọ́ba ní okay,
a ti pé a ti gba ọ̀rọ̀ ẹnu ẹ̀ lẹ̀ ó ní nǹkan tó ń sọ lòun sọ bẹ́ẹ̀ lórí kò ready àti apologize kò dẹ̀ ready àti retract statement even tó bá lóun ready àti apologize òun dẹ̀ fẹ́ retract statement wọ́n sì máa bi ẹni tó lọ́rọ̀ náà pé ń gbọ́ tó fara mọ́ ohun tó sọ ó lóun ṣetán àti bẹ̀bẹ̀ òun ó sì retract statement tó fara mọ́ abó olóhun tó fẹ́ fi kún abó tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó jọ rárá ó fẹ́ lọ ilé ẹjọ́ ni ẹni tó lẹ́jọ́ láǹfààní ó dẹ̀ láṣẹ láti decide èyí tó bá fẹ́ lábẹ́ òfin lẹ́yìn ìyẹn ibi tán bá yanjú ẹ̀ sí ni wọ́n yanjú ẹ̀ sí tán bá dẹ̀ láwọn ń lọ ilé ẹjọ́ ni tófin ò bá sọ pé kán lọ ti ẹni yẹn mọ́lé títí di ìgbà tí wọ́n lọ ilé ẹjọ́ ìyẹn lèmi máa ń kóró ojú sí ẹ má jà máa ní afẹ́ flex power ohun tá a láwọn kan ń ṣe tá a láàfẹ́ pé kò bójúmu nìyẹn pé wọn kì í fọwọ́ òfin tọ nǹkan wọn dẹ̀ kì í tẹ̀lé òfin wọ́n ń lo èèyàn mímọ̀ sọ̀rọ̀ wọ́n dẹ̀ ń fọwọ́ lágbáyàn lójú àwa náà ò tún gbọ́dọ̀ rí bíi tiwọn ṣùgbọ́n ohun tíyàn bá ṣe sí wa tí ò dáa ààyè àti gbogbo àlàfo tófin bá fi gbà wá ẹ jẹ́ ká lò ó to the extent tá a bá lè lò ó dé lábẹ́ òfin ni o kó má kúrò lábẹ́ òfin èmi ti sọ fún yín àfẹ́mi láǹfààní láti máa ṣe àṣemáṣe àbí láti máa ní I just want to do it anyhow abẹ́rẹ́ mi lókun dì í àwọn tó rán mi iṣẹ́ ó ládéhùn ó ní májẹ̀mú tí wọ́n bá mi dá mọ́ yẹ̀hùn sí láfáwó dá mi ò gbọ́dọ̀ kúrò lórí àdéhùn ohun tí mo ní kò dáa pé mo korò ojú sí tẹ́lẹ̀dùmarè wá ní ó dáa mọ́ sọ̀rọ̀ níwọ̀nba tó bá ti dó sórí òótọ́ kò sáburú ẹ̀hùn pé tèmi náà bá fẹ́ràn ara mi kò yẹ kí n ta sí àgẹ̀rẹ̀ a gbọ́dọ̀ bá rú mi níbi tí wọ́n ní wọ́n ti fẹ́ fọwọ́ lágbáyàn lójú kémi náà máa wá parọ́ pé èso bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ká ṣe bẹ́ẹ̀ ni ká máa bá lọ ó dòdì ó dayé àtúnwá ní bá mi ń bẹ̀ láéláé mi ní tò pẹ̀lú yín bẹ̀ àmẹ́ni tó bá ṣe ohun tí ò dáa ohun tó fi bá sọ èmi ni number one person tí màá kọ́kọ́ tò tí màá sọ fún yín pé ó yá gbogbo ohun tó fi bá sọ ẹja fọwọ́ òfin tọ́ ẹja fòfin gbé so àwọn tó lọ́rọ̀ yìí tí wọ́n bá ń gbọ́ for as much as the law permits, if that is the route you want to go ahead, do it. Because you need to start letting people know we are not joking, we are not playing. Ó ti kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́, ó ti kọjá rédèrèdè. Ìyẹn lápá kan. Then lápá kejì, ṣé rí gbogbo ẹ̀yin wèrè tẹ́ pera yín ní speaker, tẹ́ ń sọ̀rọ̀, tí àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé yín. Àti ẹ̀yin wèrè tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run yálà mùsùlùmí ni ẹni kìrìsìtẹ́nì ni ẹni àbí o ní nǹkan kan tó gbé kalẹ̀ o lè má jẹ́ wòlíì o lè má jẹ́ àfà o lè má jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kódà o lè nílé rédíò àbí tẹlifíṣàn tó ń ṣètò bẹ́ẹ̀ o wá ń ṣètọrẹ àánú ṣùgbọ́n owó tó fi ń ṣètọrẹ àánú yẹn kì í ṣowó ogún ẹ kì í ṣowó iṣẹ́ owó tó ń tọrọ lọ́wọ́ àwọn èèyàn lórí social media ni tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run tó rò pé o lè máa sọ̀rọ̀ sáwọn èèyàn pé yẹn òfun lágbájá lówó ẹ ṣe kinní kan fún làkàṣègbè ẹ lọ tọwọ́ ọmọ yín bá sọ kẹ má forí yín gba èpè ẹ lọ tọwọ́ ọmọ yín bá sọ ẹ lọ stop ẹ kẹ máa wá sọra yín dọlọ́hun tí nínú yín tẹ́ mọ̀ na àwọn èèyàn tẹ́ nítorí pé ẹ̀yin lẹ ń fún wọn lóúnjẹ ọmọ àlè yín sówó yín lẹ fi ń fún wọn lóúnjẹ àbí owó tí àwọn èèyàn fún yín pé kẹ fi ṣe wọn láàánú ara àwọn kan náà táwọn èèyàn ń fún wọn lówó pé ẹ bá wa fún lágbájá tí wọ́n dẹ̀ ń lọ tán fáwọn yẹn tán dẹ̀ ń bá tiwọn lọ bàbá fàgbò fẹ́ẹ́gún a máa ń fokùn ẹ lẹ̀ ni ìkà èèyàn ló máa ń ṣoore tó máa ń lóṣòótì lóòótọ́ Yorùbá ló sọ pé torí kábà lè ṣèrègùn la ṣe máa ń ṣoore ṣùgbọ́n Yorùbá náà ló sọ fún wa pé bàbá fàgbò fẹ́ẹ́gún á sọ okùn ẹ lẹ̀ ni oore tó sì ní ìtumọ̀ jù tó níyì níwájú Olódùmarè òun lélẹ́yìí tó ṣe tó fi gbogbo ọkàn ṣe tó ṣe tán tó kú òǹbẹ tó kú oúnjẹ tó bójú wẹ̀yìn tó sọ̀rọ̀ ń pa ẹ̀ ìwọ tó bá jẹ́ kìrìsìtẹ́nì o mọ ohun tí Bíbélì sọ pé tó bá tọwọ́ ọ̀tún ẹ bá ń ṣe oore má jẹ́ kọ́wọ́ òsì ẹ má jẹ́ kó mọ̀ kò sọ pé kó wá yá kó jáde moreover mò ń bọ̀ ń bẹ́ o mi ò tí ì débẹ̀ moreover oore tó ṣe tí ìṣògùn ojú ẹ ó ti gbàgbé pé ìgbà tó fẹ́ ṣe nǹkan tó ṣe yẹn kì í ṣèwọ nìkan ló dédé jáde tó ní ẹ jọ̀ọ́ o
ẹ bùn mi lówó àbí ẹ fún mi lówó mo fẹ́ fi ṣe nǹkan kan. Ìwọ tó bá dá ẹ lójú tó o mọ̀ pé bẹ́ẹ̀ lórí, try ẹ̀ wò ńjọ́ kan jáde sọ pé èmi tí mo jókòó yìí ó yẹ fún mi lówó, ẹ bùn mi lówó, mo fẹ́ fi ṣe nǹkan mi ní sọ fún yín. O lè sọ fún wọn gan pé o fẹ́ fi ràn yàn lọ́wọ́ ṣùgbọ́n má dárúkọ ẹnìkankan kó wòye tí wọ́n máa fún ẹ. Bọ́n bá ṣe nífẹ̀ẹ́ sí náà ṣe máa fún ẹ lówó sí. Experiment ni mo fẹ́ kó o fi ṣe. Wá lọ wá èèyàn kan tó lórúkọ tẹ́lẹ̀dùmarè ti kọ oore mọ́ lára, tẹ́lẹ̀dùmarè ti fún lókìkí, tẹ́lẹ̀dùmarè ti fún lórúkọ, tẹ́lẹ̀dùmarè ti fún lágbára. Jẹ́ n fún ẹ lápẹẹrẹ. Ìgbà tí Davido jáde tó lóun ń ṣe birthday, tó mọ iye owó táwọn èèyàn fún as birthday gift. Davido kì í ṣe òtòṣì o, kò ń ṣe ẹni tí yà ń jẹ o, ẹni tó lówó lọ́wọ́ ni o. Tí ọ̀pọ̀lọpọ̀ wa ta bá ní ká ro ọ̀rọ̀ yẹn dáadáa, á sọ pé ó yẹ kán fi Davido rẹ́rìn-ín pé ìwọ tó ti lówó, nǹkan birthday wo la fẹ́ fún rú ẹ̀, àbí kí wọ́n gan kó ṣe birthday fáwọn tẹ́bí ń pa. But go and check it out, check the records. Lọ wo iye tí àwọn èèyàn dá fún Davido. Bówó yẹn ṣe pọ̀ tó, inú ẹ̀ ló ti padà mú tó ṣètọrẹ àánú fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ aláìní. Àbí bẹ́ẹ̀ kọ́? Inú ẹ̀ ló ti padà mú owó. Mo fi ń ṣe àpẹẹrẹ ni. Tó bá ṣe lọ́wọ́ ara ẹ lórúkọ ara ẹ, wo iye tí wọ́n fún ẹ. Tó bá lọ gbé èèyàn kan tó ṣe wúrà iyebíye lọ́wọ́ àwọn èèyàn tó gbé wá tó nítọ̀, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí o, ẹ dákun, mo fẹ́ jẹ́ ká ṣe báyìí fún lágbájá. Wá wo iye tí wọ́n máa fún ẹ kó fi mọ difference pé it is not because of you, kì í ṣe tìtorí tiẹ̀. Even ó lè má jẹ́ tìtorí ẹni tó gbé wá yẹn, ṣùgbọ́n bóyá ẹnìyẹn dúró fún nǹkan kan tó nítumọ̀ sí àwọn èèyàn tó dẹ̀ nítumọ̀ nú ayé wọn, nǹkan yẹn ni wọ́n respect, nǹkan yẹn ni wọ́n torí ẹ̀ ni wọ́n ṣe ohun tí wọ́n ṣe. Lélẹ̀ tó ń já sí pé wọ́n àti torí tiẹ̀ ṣe rárá. Elédùmarè kàn ti kọ ọmọ ẹ pé a fún ẹ lóore ọ̀fẹ́ yẹn pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ látọ̀dọ̀ ẹni. Èyí tó wá yẹ kó o fi farabalẹ̀ kó o gba gbogbo èrè ẹ nígbẹ̀yìn. Ìjọ́ tó bá ti jáde tó bá ti ṣèrègùn orú ẹ̀, ìjọ́ náà ló ti bẹ̀rẹ̀ sí í fa ègún ayérayé ló ti ń fà lé rẹ lórí. Pàápàá jùlọ tó bá jẹ́ lórí èké, òun ló ṣe ń ṣerú èrègùn yẹn. Tó ò ṣe lórí òótọ́, ohun tí ò dáa ni, ohun tí ò bá ojú mu ni. Èló nìwọ gangan fún rẹ, èló lo ní? How much are you worth? Èló lo ní? Tá a bá ní ká máa kẹnu gbọ̀rọ̀ yìí ká máa sọ. Torí èmi tí mo jókòó yìí, mo mọ gbàgbós tí mo gbà lórí ọ̀rọ̀ yẹn, mo mèébú tí mo gbà. Títorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe lọ ní káwọn èèyàn kúrò lórí péèjì mi kán máa wò mí mọ́. Pé lágbájá ọ̀rẹ́ tàmẹ̀dù ni. Ó ń gbè lẹ́yìn lágbájá, ó ń gbè lẹ́yìn tàmẹ̀dù. Because gbogbo ìgbà tẹ́ ń sọ yìí, ṣé rántí pé gbogbo alájọ wà ń bẹ̀. Ìgbà táwọn kan ń dìde pé kò ní rí bẹ́ẹ̀, àwa kan là ń sọ pé ẹ jẹ́ kán ṣe síbẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà làwọn èèyàn fẹ́ ṣe sí, ẹ jẹ́ kán ṣe síbẹ̀. Àti tarábìnrin tìṣáájú àti títí tiẹ̀ Máyégún, kò sí kankan nu méjèèjì tó sẹ́yìn mi, gbogbo ẹ̀ ló sojú mi o. Arábìnrin tìṣáájú nígbà tó ń dá yẹn náà, gbogbo ìgbà yẹn mo ṣì wà lórí péèjì ẹ̀. Ìgbà yẹn ó hùwà ọmọlúàbí, báwọn èèyàn ṣe ń sọ pé ọ̀dọ̀ ẹ làwọn fẹ́ dáwó sí. Ó ní rárá, ó lẹ́nìkan tí ń gbà á, ó dẹ̀ dárúkọ ẹnìyẹn, ó ní so kán lọ máa dá síbẹ̀, ó dẹ̀ paste link yẹn. Èmi náà copy link yẹn, mo post ẹ̀ lórí péèjì mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń bínú gbà yẹn pé kò ní rí bẹ́ẹ̀. Gbogbo alamọ ibi tọ́rọ̀ arábìnrin yẹn náà padà dá sí. Gbogbo alamọ ibi tọ́rọ̀ yẹn forí sọ. Ṣùgbọ́n yẹn ó ti rodò, ó ti lọ mú mi ò fẹ́ padà síbẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀ Máyégún, ọ̀rọ̀ tó wá ń sọ lénìí, tó wo bàbá àgbàlagbà sùn. Oníwọ̀ sanwó ilé wọn, ó sanwó oúnjẹ wọn náà, ó gbẹ́nu ẹ̀ o, kò dáa o. You did not spend your own personal money to do anything for them. You spent the money people gave you to give to them. People gave you that money on their behalf because you asked. And people didn't give you the money because these people cannot afford to eat or pay their rent. But because people understood that they are standing for something, they are fighting for something.
And what they are standing and fighting for is going to benefit the Yoruba race in future if everything comes into fruition. Tẹ́lẹ̀dùmarè bá gbàkóso tí gbogbo ẹ̀ bá wá sí ìmúṣẹ pé gbogbo ọmọ Yorùbá ló máa jèrè ẹ̀. Ẹ jẹ́ á dìde sí àwọn èèyàn wọ̀nyí. Wọ́n gbégbá bára now, wọ́n tọrọ now. You offer to help. And you didn't offer the help and you didn't bring the money out of your own personal pocket. It's not your own personal savings. Yes, it happened on your platform. I give you kudos and credit for that. Yes, kudos and credit for that, for doing that on your platform. Because some of us, we cannot do it. Irú èmi ń sìn báyìí, mi ò lè gba owó fún yàn. Mo kórìíra ẹ̀. And these are part of the reasons why I don't do it. Ohun tó máa dọjọ́ wájú téèyàn kan wá sóko ọ̀rọ̀ sí mi pé ó ti jí nínú owó yẹn sẹ́yìn. Àbí owó yẹn kùyè kan sọ́wọ́ ẹ̀ tí ò kólẹ̀. Àbí ẹ rò pé ó ṣe lásán ni, òun náà ní nǹkan tó ń jẹ ń bẹ̀. I hate it with passion. Torí mo ti mọ́ra mi, mo mọ̀ pé onínú fùfù ẹ̀dá ni mí, mo máa ń bínú, tí bá bínú tán, mo máa ń bínú sódì. Ìjà mi ò dẹ̀ kí ń da. So gbogbo nǹkan tó lè mú mi pé èmi àti ìyẹn ó kọlura wa, mo máa ń sá fún lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo máa ń sá fún ohun tó lè múyàn wáyé ẹnu sí mi, kóun fẹ́ sọ̀rọ̀ fún mi, mo máa ń sá. Ó ní màá fi máa sọ f'Elédùmarè pé tọ̀, sórí mi báyìí, bó ṣe rán mi pé kí n máa ṣe, kí n máa rìn ni mo ṣe ń rìn. Wò lágbájá, wò bó ṣe wá ṣe sí mi. Èmi mẹjọ́ rò, tó bá ti kèmí àtẹlẹ́dàá mi, mo mẹjọ́ mi rò dáadáa. Màá sì gbìyànjú kí n rí i pé ń rojọ́ mọ́ pẹ̀lẹ́rìí ni, tí ò síbi tó fẹ́ gbàbọ̀ ń bẹ̀. Fún ìdí èyí, mi ò ní fira mi síbi tí nǹkan kan tí ó ti rújú. Ó dàbí ọ̀rọ̀ àwọn àgbà tán ní bàbá ń yan ẹ̀pà fún afọ́jú, á mọ súfèé kó lè mọ̀ pé ìṣèpá bá ṣe ń yan ẹ̀pà là ń kó tá ń dà sẹ́nu. Mo máa ń gbìyànjú ẹ̀. Ìdí nìyẹn tí mo fi máa ń sá fáwọn nǹkan kan, kì í ṣègbéraga. Ìdí nìyẹn tí mo fi máa ń sá. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ ń ṣe ara yìnyín láwo, àkànṣára sí yín. Ṣùgbọ́n ṣe rí tó bá ti di bí aláṣejù pé kẹ́ mọ́ jáde, kẹ́ mọ́ wá fọwọ́ lùyà, èmi mo ṣe kíní kan. Ibi tí wàhálà máa ń wà náà nìyẹn. My question is it your personal money? Yes, mo dey understand pé yes, lóòótọ́ nígbà yẹn, ó láwọn ọmọ Ìgbò ọ̀rẹ́ ẹ̀ kan wọ́n dáwó síbẹ̀. But they didn't just do it. They did it because they were happy and they felt like, okay, we also want to take part in it. Mo dẹ̀ rántí pé ńgbà yẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló dà wá sórí iṣu ẹ̀ tó ń wò ẹ̀, tó ń dúpẹ́. Yes, you have your own people, you have your own crowd. But a lot of other people join you because of that good deed you did, even though you didn't ask them. So it's not like you did it for nothing. Either intentionally or unintentionally, you did something, people saw it. A lot of Yoruba sons and daughters joined your page and started following you. Now, the fact pé ìrìn àjò débì kan kò wọ̀, kò gbà mọ́, ìyẹn ò mú jàdá ní bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ. You can go your own way and do your own things. But o need láti attack anybody, especially lórí irú ọ̀rọ̀ rándanràndan báyìí. Okay, what are you crying about? Kí ni ó fa wàhálà, kí ló fa ẹkún, kí ló fa ariwo? So definitely tó bá rí irú èmi nísìnyí wàá sọ pé ó fẹ́ bá mi jà, ó fẹ́ nà mí dẹ́. Torí mi náà ò believe nínú pé Yorùbá nation kan lọ join protest yẹn. No, I don't believe in that. Kò sí nǹkan kan tó kan Yorùbá nation. Quote me right and don't get me wrong. Mi sọ pé anybody as an individual pé kó má lọ ṣe nǹkan tó bá wù ú. But that collective name, Yoruba nation campaigners, agitators, or Yoruba nation leaders, we don't want it in that event. Ṣé etí ń dùn yín sójú yín fọ́ ni? Have you not heard? Have you not seen? Ohun tí wọ́n tí ì ṣe tí wọ́n ń wá àwọn tí wọ́n máa di ọ̀rọ̀ yẹn lé lórí pé àwọn lágbájá ni, àwọn tàmẹ̀dò ni. Tó dẹ̀ jẹ́ pé already initially their whole plan was to put the whole thing on Yoruba nation. Ó tó di pa jáde àparò pé wá ẹ dáwọ́ ẹ̀ padà, ẹ má gbé wá síbí báyìí.
ẹ bọ́ sílé yín. Àwa ṣe yẹn nìyẹn, wọn mọ nǹkan tó kàn, wọn mọ ibi tí wọ́n máa lọ. Wọ́n ń sọ oríṣiríṣi. Ṣé bí gbogbo wa là ń wo news, gbogbo wa là ń gbọ́ ohun tó ń sọ? Ọ̀gá ọlọ́pàá ní àwọn tán náà wọ́n fẹ́ ṣe protest, kán mú orúkọ wọn wá, kán má àdírẹ́sì wọn wá, kán dẹ̀ wá sọ àwọn ibi tán ti fẹ́ ṣe protest. Kò sẹ́ni tó tútù, kò sẹ́ni tó dẹ̀nu wa. Gbogbo wa la mọ̀ túmọ̀ nǹkan tán ń sọ yẹn. Kán mú orúkọ wọn wá àtàdírẹ́sì ilé wọn, kẹ́ ẹ lọ gbé wọn kó tó dijọ́ yẹn, kẹ́ ẹ ti gbogbo wọn mọ́lé. Kí wọ́n sọ ibi tí wọ́n ti fẹ́ ṣe protest, tán bá sá lọ tẹ́ rí wọn gbé nílé, kẹ́ ẹ lọ dúró dè wọ́n kó tó dọjọ́ tán fẹ́ ṣe protest. Àbí tán bá tàn yín, tán fún yín ní wrong location, tán wá gba ọ̀nà bòmíì lọ ṣe protest wọn, kẹ́ ẹ lè mú wọn, kẹ́ ẹ gbé wọn lọ ilé ẹjọ́, kẹ́ wá máa mú ohun tán kọ́ lẹ̀, kẹ́ máa fi takò wọ́n lé ẹjọ́ pé ohun tán sọ fún wa ní ibi tán náà ti fẹ́ ṣe protest ní, ibẹ̀ kọ́ náà ti ṣe protest, ibòmíì ni wọ́n lọ. Kò sẹ́ni tí ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Àbí ó dẹ̀ mélòó tán fẹ́ ṣe protest ní Nàìjíríà tí pólísì jáde pé kán máa mú àdírẹ́sì ilé wọn wá, kán máa wá fún àwọn ní gbogbo information tí ò necessary. Ìgbà táwọn Tinubu fẹ́ ṣèwọ́de títí wọn níjọ́ kìíní àná, ṣé bẹ́ẹ̀ làwọn ṣe ṣe? Ṣé bójú ṣe rí rèé tá à ń jobi lọ́jà ẹ̀dẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà ṣe ṣe? Gbogbo eléyìí ló yé wa. Àǹtí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ wọ̀nwọ̀nyí, ẹ̀yin alábùkù èèyàn wọ̀nwọ̀nyí, tẹ́ ẹ̀ bá fẹ́ jayò pa, tí ò bá dẹ̀ ti jẹ́ pé ó lọ́wọ́ nǹkan míì nú, tí ò bá ti jẹ́ pé wọ́n rán yín wípé kẹ́ ẹ wá kó bá ẹni ẹlẹ́ni, àbí kẹ́ ẹ wá ba ohun tí wọ́n ń ṣe nínú Yorùbá Nation jẹ́. Kí ló fa ariwo Yorùbá Nation? Kí ló fa ariwo CSI? Kí ló kàn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Yes, he has the absolute right to come out and declare that he knows not. Ṣó mọ̀ nípa ẹni? Okay, ṣé wà àti ẹlẹ́jọ́ jókòó tẹ́jọ́ ṣe pàdé pé kẹ́ wá ṣe protest ni? Àbí what are you talking about? Torí kò yé mi. Ṣẹ́jọ́ jókòó ń bì kan tó jọ sọ pé okay, nationwide protest, ó yá, èmi ni mo ní kẹ́ lọ ṣe, èmi ni mo fẹ́ lead yín. Ṣé bí nǹkan téèyàn ò bá mọ̀ nípa ẹ̀, téèyàn dẹ̀ rí pé wọ́n fẹ́ máa kun yùmùyùmù, wọ́n fẹ́ máa dárúkọ òun, you declare and you let people know pé mi ò mọ nǹkan kan pa ẹ̀ o, and you are free to express yourself, express your opinion pé okay, àmọ́ ìhà tèmi kọ sí ni, ṣé ìhà tó lóun kọ sí, ṣó lóun lòdì sí ni, ṣó ní kẹ́ má ṣe ni? Kò ní kán má ṣe protest now, ó kàn ní kán má forúkọ òun síbẹ̀, ó dẹ̀ lóun ò mọ̀ ń pa ẹ̀, pé kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation tóun ń ṣe. So what is the problem? Èmi as a person, ohun tí ẹlẹ́fẹ́ ṣe kò bá ohun táwa ń béèrè fún mu. Ó lóhun tí àwọn tó fẹ́ ṣe protest, ó lóhun tó ń béèrè. Kọ́ndẹ̀ tó gbèrò protest kan tó náà fẹ́ ṣe protest rárá, làwa ti lérò ńgbà tiwa, láti sọ ohun táwa ń fẹ́, láti sọ bí tá à ń lọ. Nǹkan kan làwa ń béèrè. Ẹ filẹ̀ Yorùbá lẹ̀ kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Yes, lágbára kankan tá a fẹ́ fi gbà lágídí. Ṣùgbọ́n inú ìgbàgbọ́ tiwa ló wà pé ó máa bọ́ sí, ó máa tó wa lọ́wọ́ lọ́nà kan àbẹ́kejì. A dẹ̀ mọ̀, èmi as a person tí mo jókòó yìí, èmi nígbàgbọ́ pé lára gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, tó ń fi lògbòlògbò yìí, òun náà lójútùú bí Yorùbá ó ṣe lọ ni ó ti jáde. Ìgbàgbọ́ tèmi nìyẹn, kò rújú, mi ìṣẹ̀ṣẹ̀ máa sọ, mo ti ń sọ láti bí ọdún méjì sẹ́yìn wípé ibi tọ́rọ̀ dé dúró, ibi tó yé èmi sí, ẹnìkankan ò ní dédé jáde pé ó yá báyìí, gbogbo ó yá ìwá ẹjá lọ bìkan, ó yá ẹnìkan ó yá wá declare, ó yá a ti ṣe personification, a ti ṣe identification, a ti ṣe móòlù ẹ̀, a ti ṣe kinní kan. Irọ́ ni gbogbo yẹn, pé rubbish ni. Ariwo àti propaganda yẹn ti pọ̀ jù. Elédùmarè ò fẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ ohun tí Elédùmarè ń fẹ́ nìyẹn. Wípé ọ̀nà míì ní kinní yẹn á gbà ṣẹlẹ̀. Wípé sọ pé yálà agbá ariwo, wọ́n ní wọ́n ti lọ bìkan, àmọ́ ti ṣe kinní kan o, àgbọ̀ nǹkan kan o. Èmi nígbàgbọ́ pé when it is time, it's going to happen. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ ohun tó ní kálukú bá lè ṣe láti máa keep hope yìí alive. Tó bá jàdúrà náà nìwọ náà ló sì mọ́ gbà, tó jẹ́ òun náà ló sì believe nú, òun nìkan sì ló fẹ́ mọ́ ṣe. Àwa náà nígbàgbọ́ nú àdúrà, ṣùgbọ́n àwa nígbàgbọ́ pé àdúrà, ìgbàgbọ́ láì ṣiṣẹ́ pé asán ni.
so àwọn nǹkan kínkìnkín tó jẹ́ pé lára kínkìnkín nǹkan náà lélẹ̀ tí mo ṣe yìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ìkan náà lélẹ̀ because a lot of people don't understand that this noise we are making online, that some people are saying we don't have a job, we don't have anything to do, that's why we are making noise. It has a lot of effects lórí wọn lára wọn. Ìdí nìyẹn tẹ́ fi rí pé ariwo àti orúkọ Yorùbá nation àtàwọn tó ń ṣagbátẹrù Yorùbá nation kò kì í dá lẹ́nu wọn nígbà kankan. Tó bá ti ní atẹ́gùn fẹ́ jù níbì kan ó ti ṣí àwọn fáànù lé lọ wọn náwọn Yorùbá nation ni. Ìjì omi fẹ́ jà níbì kan wọn náwọn Yorùbá nation ló fẹ́ ṣe. Ìdí nìyẹn. Atótónu àtàriwo tá à ń pa yìí àtohun tí àwọn bàbá yẹn ń ṣe òun ló ń fa pé kán máa dárúkọ wọn ṣe máa dárúkọ Afẹ́nifẹ́re pé Afẹ́nifẹ́re ló fa kíní àbí ló fẹ́ ṣe wọn ṣe máa dárúkọ gbogbo àwọn jẹgúdújẹrá tán ti máa ń lérí tán máa ń parọ́ pé àwọn ń gbẹnu ọmọ Yorùbá ṣe kíní kan àbí sọ̀rọ̀ tí wọ́n ṣe nǹkan kan wọn ṣe máa lé àwọn yẹn mú kán máa pariwo wọn ibi tẹ́ ti máa mọ difference nìyẹn. Kí ni àwọn tó ń pariwo Yorùbá nation ṣe kó tó di pé wọ́n lọ attack olóyè nílé nígbà tán lọ attack wọn? Èmi àti yín àti ráwọn kan tó sọ pé Yorùbá nation slow wọn ní blueprint wọn mọ nǹkan tó ń ṣe. Èmi àti yín àti rí atrocity ọ̀ràn tí wọ́n dá ẹjọ́ ṣe gbọ́ kán pariwo wọn ṣe rí wọn ẹ̀rí kan lé wọn ká lẹ́yìn àwọn tó lọbẹ̀ àwọn tó gọ̀ àwọn tó gọ̀ tó lọ síbẹ̀ tán ránṣẹ́ dé tòrutòru tán ti mú tán ti jù sí gáló ṣe rí wọn kán pariwo wọn àbí kán lé wọn ká. Even nígbà yẹn ariwo ta lẹ gbọ́ tí wọ́n ń pa àwọn tán náà wọ́n ń ṣe Yorùbá nation yẹn ni kó tó di pé fúnra ara wa afẹnugbara wa lẹ̀ pé rárá o ẹ mọ̀ dárúkọ wa àwa kọ́ ẹ mọ̀ àwọn tó ṣe ẹ mọ̀ dárúkọ wọn ẹ sì mẹ́ni tó ń ṣagbátẹrù wọn ẹ mẹ́ni tó wà ń jẹ ṣe gbọ́ kán dárúkọ ẹ̀ dẹ̀ ní ṣe gbọ́ kán náà ń wá ṣe gbọ́ kán pariwo ẹ̀. So ó yé ọmọ tó ń sunkún ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́ ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà ó yé yín ṣùgbọ́n torí ìbàjẹ́ tẹ́ fẹ́ ṣe torí ìbàjẹ́ tẹ́ fẹ́ ṣe torí àbòsí tẹ́ fẹ́ ṣe kò jẹ́ kẹ́ ẹ dó sídìí òótọ́. What just took place today, Mayegun, what you just did today is uncalled for and is unnecessary. It's uncalled for and it's not necessary because there is no ramification for it. There is no reason whatsoever that this should have taken place. Even if you have had something and you believe it is the truth, do you have the evidence to prove it? Do you? Most of us that are agitating for a sovereign Yoruba nation, we are not telling people on our platform, oh, go and protest, because we want people to know, you have the right to protest under the fundamental human right. But ohun tá a gbé dání gangan tá à ń ṣe ó yàtọ̀ sí ohun tí àwọn tán náà wọ́n fẹ́ ṣe protest fẹ́ ṣe. It's not the same thing. So it will be a conflict of interest for èmi gan tí mi ò ń ṣe olórí nínú ìrìn àjò yẹn to now come out and say Yorùbá nation ó yá ẹ jáde ẹjá lọ o ẹjá lọ join wọn o níbo náà ti ń ṣerú ẹ̀. Ẹni torí ẹ̀ bá pé tó bá ń gbọ́ wa ń lé gan ni táwọn ilé gan mọ nǹkan tó kàn ṣé wọn gbọ́ nǹkan táwọn ẹni tán fẹ́ protest ń sọ ni. Àwọn ẹni tó fẹ́ protest believe nínú wa Nàìjíríà wọ́n dẹ̀ believe pé Nàìjíríà gbọ́dọ̀ continue òun náà àwọn fẹ́ stage protest àwọn lé lórí. Bọ̀ àwa ń sọ pé ó ti tó gẹ́ alùbàtà ìdarin oko ò lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà àwa fẹ́ máa lọ ni. So nǹkan méjì tó yàtọ̀ síra wọn gédéǹgbé ni. But at the same time owó ìdówó lọ́nà ṣe tiẹ̀ kí n ṣe tèmi ni. So none of us has ever come out to be against the people that wanted to protest. Èmi dẹ̀ máa ń tẹnu mọ́ mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo ní tí wọ́n bá ń sọ pé olóyè ló ń kó àwọn èèyàn kan lóhun tán máa sọ àtòhun tán máa ṣe àbí bàbá Akíntóyè ló ń sọ fáwọn èèyàn lọ ṣe báyìí mo ní ẹ yọ mí kúrò nínú àwọn tẹ́ ń sọ yẹn mi ò sí ńbẹ̀
bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí mi ò bá olóyè sọ̀rọ̀ one on one rí, mi ò bá bàbá Akíntóyè sọ̀rọ̀ one on one rí, kò dẹ̀ sẹ́ni tó ń jíṣẹ́ bàbá Akíntóyè fún mi pé bàbá ní ká lọ sọ báyìí, kò sẹ́ni tó ń jíṣẹ́ olóyè fún mi pé olóyè ní ká lọ sọ báyìí. Bó tiẹ̀ jẹ́rú iṣẹ́ yẹn fún mi tí ò bá ṣe nǹkan tó dáa, ojú ẹsẹ̀ ni màá sọ fún ẹ pé mi ò lè jẹ́rú iṣẹ́ yẹn. Ohun tí mi ní ṣe ni pé mi ì ní bú wọn, bọ̀ èmi ò ní jẹ́rú iṣẹ́ yẹn tó bá ti jẹ́ ohun tí ò dáa ni. Not to even talk of, mi ò gbọ́ rí. Kì í dẹ̀ ṣe pé mi ò mọ àwọn èèyàn tó súnmọ́ wọn o. Bí nǹkan bá rújú, tí n bá fi pé okay, maybe something happen, mo fẹ́ information, mo mọ àwọn tí mo lè pè. Tàì bá wọn sọ̀rọ̀ àbí tàì máa bá wọn sọ̀rọ̀ directly, kì í ṣe tàì mọ ọ̀nà tí mo lè gbà máa bá wọn sọ̀rọ̀. But because it is not necessary right now, ó ń ṣe ohun tá à ń ṣe nìyẹn. Ohun tí gbogbo wa gbé lọ́wọ́, ẹ jẹ́ kí n máa ṣe tèmi bí mo ṣe ń ṣe yìí. Àwọn náà ń ṣiṣẹ́, àwọn tó kù náà ń ṣiṣẹ́. Ìjọ tí pàdé bá pa wá pọ̀, tá bá ti sọ̀rọ̀ ń pàdé, kó ní kálukú tún túká ká máa lọ. Ohun tó ṣe kókó ni pé ohun tá à ń fẹ́ ká rí gbà kó bọ́ sí. Kẹ́mi nǹkan kan nu wá dẹ̀ máa lọ. Àdúrà tèmi nìyẹn. So tó bá fẹ́ dúró sórí premises pé nǹkan tó sọ fún wọn pé kán máa sọ, ó ní wọ́n ń sọ. Mo fẹ́ jẹ́ kó lọ dá ẹ lójú pé àwa kan wà. Wọ́n ti gé Àṣàkẹ́ wa létí lọ. Nobody is telling us what to do, what to say or what not to say. Bọ́rọ̀ bá ṣe rí, ojú tá a bá fi rí, làwa fi ń gbé láti ń sọ. Ẹni tó bá máa ṣe Ọlọ́run ló máa ní ìgbà tó yẹ kí n pe àkíyèsí olóyè sí nǹkan pé mi ò jáde wá ṣe. Mo ṣe. Òun lẹ́lòmíì sọ mí dọ̀tá sí tí mi ò dẹ̀ kíà, tí mi ò rán anybody. Àlà ló máa fokò ọ̀lẹ hàn. Mo mọ̀ pé tó bá dọjọ́ iwájú, ohun tí mo ṣe, bó bá jẹ́ dáadáa ni, tó bá jádùá ló yẹ káwọn èèyàn máa ṣe fún mi, wọ́n á ṣe fún mi. Bó bá dẹ̀ jẹ́ ìdàkejì ẹ̀ ni, wọ́n á ṣe fún mi. Gbogbo èyí tó bá wá ṣe fún mi nínú méjèèjì, Elédùmarè tó rínú tó dẹ̀ mọ bí nǹkan ṣe yẹ kó lọ, á wá túṣe eléyìí tó jẹ́ tèmi gangan nú gbogbo ẹ̀ tó tọ́ sí mi. Òun lá wá fi dá mi lẹ́jọ́, lá fi dá mi láre, ló bá tán. So none of you can ever come out here and say ara àwọn ajá kìíní. No. Àfẹ̀yí tí ó bá fẹ́ jẹ́ kí ìbínú Elédùmarè kó sọ̀kalẹ̀ léhùn lórí ní wàràǹṣe sàmbi tó bá ti ń sọ, tó bá ti ń ṣe lókù. Nítorí pé mi ò bá anybody inú yín ṣàbòsí, mi ò sá sẹ́yìn kákan. If you say anything to me, I ask you, bring the evidence, let me see. If you don't have the evidence, forget it. There's nothing to talk about. If you have the evidence and you can let me see it, and I can verify it, wá wò bóyá mo lè sọ̀rọ̀, bóyá mi lè sọ̀rọ̀. Wá wò bóyá màá dá sí, bóyá mi ní dá sí. Èmi ò ní ṣe bí àwọn kan tó máa ní mi ní sọ̀rọ̀ àbí màá dákẹ́. No, mi ò ní dákẹ́. Màá sọ̀rọ̀ tó bá yẹ kí n sọ̀rọ̀. Kì í ṣe torí pé mi respect ẹnìyẹn, kì í dẹ̀ ṣe pé torí pé mo fẹ́ bú ẹnìyẹn, but torí pé kí ọjọ́ ọ̀la kó má bàjẹ́. And then tó bá dọjọ́ ọ̀la, tẹ́nìyẹn bá tún ṣe nǹkan tó dáa, tí bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ káwọn èèyàn máa sọ fún pé gbẹ́nu ẹ dákẹ́, àti mọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe nu. Mo fẹ́ jẹ́ kí n lè lẹ́nu ọ̀rọ̀ ń gbogbo ìgbà. Nítorí pé bó bá ṣe tí ò dáa àbí tó bá ṣe tó kù díẹ̀ káàtó, tí bá tọ́ka sí pé ohun tí lágbájá dẹ̀ ṣe yẹ já fojú báyìí wò. Tó bá dọ̀la, tó bá ṣe tó bá dáa, bí mo bá jáde bí bá gbàlù tí bá ń jó, bẹ́nikẹ́ni bá yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò, bí n bá bẹ Elédùmarè pé kó bínú sí ẹni bẹ́ẹ̀, yóò bínú sí. Torí mo ti kó àkóyawọ́, mo ti nà tán, mi ò ṣe rìkísí ní ilẹ̀ ṣàbòsí. Ṣèbé mi ni mo point out nígbà tí mo ní ó dẹ̀ kù díẹ̀ káàtó ń bí. Ó wá ṣe dáadáa, mo wá gbàlù, mo wá ń jó. Ó wá ní ìwọ fẹ́ pè mí lẹ́jọ́ àbò fẹ́ fẹjọ́ mi sùn kà. Ó ti rí pé ó ṣẹ̀ mí bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ṣe lẹ́dàá mi. So then if you are saying what you are saying, so ó sọ pé gbogbo wa tá wà nínú Yorùbá nation láti gbàbọ̀dè, àbí gbogbo wa láti lọ ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. Jọ̀ọ́, èló náà fún wa, níbo ló wà tó ti rí wa tá a gbà á? Ta ló fún ẹ ní information? Àwa mélòó ló gbọ́ pọ́n délé wa tébi ń pa tán fún lówó? Àwa mélòó? Because
most of us máa ń gbàgbé pé ohun tá à ń pè ní Yorùbá nation yìí ó fẹ̀ gan, ó ju gbogbo wa lọ, ó ju èmi tí mo jókòó tí mo sọ̀rọ̀ yìí lọ. Ìwọ gan tó sọ gbogbo rándanràndan tó sọ yẹn ó ju ẹ̀ lọ, ó ju gbogbo wa lọ pátápátá. Ìdí nìyẹn téèyàn kan ò lè máa sọ pé èèyàn kan ló ṣe kinní kan tó wá mú gbogbo èèyàn tó ní báyìí ní kẹ́ máa ṣe. No, kò sí bó ṣe fẹ́ dí gágá tó fẹ́ dí gàgà tó ọ̀nà ìdí mọ́jọ́. Bọ́jọ́ bá ti là àwa kan á ṣe tiwa b'Elédùmarè ṣe fi rán wa ni. Èèyàn kankan ò lè kó wa nípa ìyàká mọ́ra pé yá dandan báyìí ló lọ ṣe. Ó dòódì ìgbà tí ó fi dì bẹ́ẹ̀ yẹn wàá yàmọ̀ rí mi màá wá sọ tẹnu mi ń ta ni. Ẹ ṣé bàbá mi àrólé Odùduwà, a ti mọ̀ tipẹ́tipẹ́ wípé yes ó ti wùwà ẹ̀ ó dẹ̀ ti ṣèṣe ẹ̀ bọ́ṣẹ́ mọ̀ èèyàn tẹ̀sí máa ń wo tirú ọjọ́ kan tí nǹkan ṣì ń dùn tàjọ ń bára wa ṣe. Ó ní respect tó ṣì ní tó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo respect yẹn ló dàbí pé ó ti ń jù sí gọ́tàǹsì, ó ti ń gbàgbé. So èmi kàn fẹ́ jẹ́ ká establish kinní kan. Ọmọọba ìjagun bí ẹrú a sì máa respect ara wa máa sọ̀rọ̀. Ṣùgbọ́n if need be, if we need to go to the gutters with each other, kò ní dà o, kò ní dà. So gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ jẹ́ àgbàlagbà tẹ́ ẹ dẹ̀ máa ń láìkẹ́ dá sọ̀rọ̀, tẹ́ ẹ máa ń láìkẹ́ máa ní ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, this is the time now. Fún ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lè bá ọ̀gbẹ́ni sọ̀rọ̀ tẹ́ lè call ẹ̀ to order tẹ́ bá sọ̀rọ̀ ní ìsìn. Kì í ṣe pé gbà tó bá wá yíwọ́ tán tó bá wá di pé everybody ń jáde everybody ń sọ̀rọ̀ kẹ́ wá ní àwọn ọmọ yìí gbọ́rọ̀ wọn lójú tì. Kò ní dà. Àkókò ní ìsìn gbogbo ẹni tó bá rò pé nǹkan wà tán lè ṣe sí tẹ́ẹ̀dẹ̀ rò wípé ẹ lè bá ọ̀gbẹ́ni sọ̀rọ̀. Èmi ò ní kó má sọ òótọ́ tó bá ní lọ́wọ́. Don't get me wrong o. Ẹ má get me wrong. If he has anything that proves his point, I'm talking about valid evidence tó ṣe lọ verify tó dẹ̀ máa fìdí gbogbo ohun tó ń sọ múlẹ̀. Why not? Continue saying it. But provide the evidence. Jẹ́ káwọn èèyàn rí, jẹ́ kán verify ẹ̀. You might be surprised. O lè rí nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì náà tó máa join ẹ pé àṣé bó ṣe rí rèé. But you cannot just come out kẹ́ máa spit sputum jáde lẹ́nu kẹ́ máa sọ̀rọ̀ anyhow without concrete evidence. Kò dáa náà. Okay, èwo ni ká sọ mbẹ̀? Ṣé ti àwọn nǹkan tẹ́ni ti lose ni ká sọ ni? Àwọn ẹ̀mí tó lọ ni mò ń sọ o. Right? Àbí ti dúkìá tó lose ló fẹ́ jẹ́ ká wò? How much did you say they gave to Baba to pay his rent in Kutonu or to feed him or anything? How much is it? Show what in life àwọn èèyàn wọ̀nyí ni. Even if it is your own personal money tó mú jáde lápò ẹ̀ tó fi ṣe wọ́n lóore. Show what pé kó wá jáde lénìí kó máa wá sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Not to even talk pé it's not your personal money now. Àwọn èèyàn dáa ni, ó béèrè, ó ní ẹja ṣe nǹkan báyìí, àbí wọ́n ní nǹkan báyìí, ó wù mí ká ṣe nǹkan báyìí. And you ask for help. People contributed. Okay, fine. But that doesn't mean it's your money and then that gives you the right to talk to anybody anyhow. No. Tó bá fẹ́ mọ̀, lọ gbé ẹlòmíì kó gbé kalẹ̀. Kó kàn déédéé ní káwọn èèyàn wá máa contribute. Má parọ́ fún rẹ, sòótọ́ fún rẹ, kó wá wòye táwọn èèyàn máa contribute. Ṣé bá ráwọn èèyàn tó ń gbéyàn wá lórí ẹ̀rọ ayélujára tó ń tọrọ? Ṣèbí nìyí yẹn tó jẹ́ pé ẹlòmíì ọgbọ́n ló ń dá sí, kò ní gbéyàn tí ò lórúkọ wá. Ẹlòmíì lórúkọ, iyì ti wà, orúkọ ti wà, kò kàn sówó ni. Irú wọn lẹ́rìí tí wọ́n mọ̀ gbé wá. Ó ní ẹ wo lágbájá o, ìyá ń jẹ o. Bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n tó kinní kan because wọ́n ti mọ̀ pé ẹni tó máa tajà nìyẹn.
ẹni tó lórúkọ táwọn èèyàn mọ̀ dáadáa nìyẹn tán dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa dáwó lẹ̀ fún. Ṣé bá rí wọn tán gbé ẹni tí kò fi bẹ́ẹ̀ ṣe lọ òun lẹ́ ṣe rí tádà pé owó yẹn ò lọ sókè kò pọ̀. Because people tend to do things based on what they know, whom they know, and how much love they have for that person. Tó bá ti ń di èèyàn méjì mẹ́ta, the more tí àwọn èèyàn máa gbọ́nwọ́ síbẹ̀. Not to talk of, you are talking about a whole struggle tá a fi sọ orí ilẹ̀ Yorùbá. It's not your money, my friend. It's not your money. Stop it. It's not your money. That's arrant nonsense. Stop that stupidity. Stop where? Obojumu. It's not your personal money. Wọ́n fún ẹ pé kó fi ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ san ládàá tiẹ̀ fún ẹ lórí ìgbésẹ̀ tó gbé àtòrè tó ṣe. Don't forget that. But don't act as if it's your money. You took the money out of your pocket and gave it to them. Moreover, these people didn't beg you. They didn't ask for it. Okay, o lè máa gbọ́ pé wọ́n ní wọ́n rówó lé wọn san àbọ̀n fẹ́ sanwó lé wọn. Ó wọ́n gbégbá bára náà, wọ́n wá bẹ́ẹ̀ náà. You offer to help, which is a good thing. Bọ́mọlúàbí ṣe máa ń ṣe nìyẹn. Bọ́mọlúàbí ṣe máa ń ṣe nìyẹn. But kò í ṣèwọ ọmọlúàbí after the deed has been done. You did a good deed, but now you are turning around and you are messing it up. Tán bá tiẹ̀ wá ṣẹ̀ ẹ̀jẹ̀ àgbà kan tiẹ̀ ṣẹ̀ pé ohun tó ń sọ ẹ̀ ó rí bẹ́ẹ̀ lóòótọ́, ó dẹ̀ lẹ́rìí. So what has that got to do with the money? Bẹ́ẹ̀ ni bàbá mi Ṣọlátì, that is his exact point, if I understand him, pé Olóyè ò declare pé Yorùbá nation wọ́n darapọ̀ mọ́ wọn pẹ̀lú protest àbí. And ẹni tó lójú ń tì, ẹni tó lórúkọ làbùkù ń wá kiri. Àwọn èèyàn ń wá ẹni tó máa mú bí scapegoats. Ṣé ẹni tó ti wá ń fojú sùn tẹ́lẹ̀ tó ṣe pé ìgbà tọ́rọ̀ ò tiẹ̀ tí ì débí wọ́n ti fẹ́ máa dárúkọ wọn. Then ṣé àwa tá à ń ṣe Yorùbá nation tó ṣe pé ìgbà tọ́rọ̀ ò tí ì lè débí wọ́n ti fẹ́ máa fi protest yẹn kórí Yorùbá nation ká tó pariwo síta. So how do you expect us to now come out lórí nǹkan tá a mọ nǹkan kan nípa ẹ̀? Tí ṣe àwa la ṣe agbátẹrù ẹ̀, tí ṣe àbáyàn kankan ṣe pàdé pé ó yẹ wá ṣe protest o, ṣùgbọ́n ẹ mọ̀ sọ pé àwa la fẹ́ ṣe o. But now you are expecting pé kán jáde kán wá pariwo pé kí ló tún fẹ́ káwọn èèyàn ṣe? Okay, Mayegun, let's assume you don't know me. You never saw my show. You never listened to my show. Go on my page and look at my previous shows. For the past 1 week, go and listen to what I was saying. Ìgbà táwọn wèrè kan láwọn ṣe orò jáde, go and listen to what I said. Okay? No. It is these people's rights. Ìyẹn ló ń fìdí ẹ̀ múlẹ̀ fún ẹ pé kò sẹ́ni tó sọ fún yàn kankan nu Yorùbá nation pé ẹ lọ máa sọ pé kán má ṣe protest. No. None of us was saying that. Àwọn èèyàn tí mo ti ẹ̀ gbọ́ tán fẹ́ máa sọ̀rọ̀ tó fẹ́ dàbí pé ó fẹ́ farapẹ́, mo jòkó ọ̀rọ̀ sí wọn immediately pé ẹ stop ṣe bẹ́ẹ̀. Kò yẹ kán máa bá yín nídìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí ló kan títí yín? Nínú ẹ̀tọ́ ọmọnìyàn àwọn èèyàn wọ̀nyí lóhun tí wọ́n fẹ́ ṣe ló wà. So what is the problem? Tó máa wá di pé èèyàn kan máa wá jáde, á wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ṣákáṣáká, á ní irọ́ ni wọ́n ń pa, mo ti sọ pé irọ́ ni wọ́n ń pa. The fact that you are no longer playing a leading role or a strong role in that group anymore does not mean you have to come out and tarnish their image to dismantle whatever they are doing. No, it's not right. Just like whatever you are doing in your group with the people that went with you, that are still with you, just as I will not allow anybody to come there and say anything about you guys. The same way I would tell people if they talk about you, no, leave them alone. They are doing their own thing the way they believe to do. They are not your enemies. And the same thing is applicable to you and your group. Under no circumstances should you come out without real proof, I mean real evidence, and start passing allegations and throwing stuff around. Àwọn nǹkan tí ò nídìí, tí ò lẹ́rìí, tí ò tiẹ̀ ní any meaning.
You people will just sleep and wake up one day and just come out and say, I'm going to make noise today. I'm going to say this. Ṣé tó bá délẹ̀ tán, a máa ráwọn kan máa tún jáde wọn mọ kọrin Yorùbá ronú, ọmọ Yorùbá ló tún ti ń bára wọn jà, wọ́n ti lọ ṣera wọn, gbéra wọn lọ court. But is this right? Is this right? Àníṣe gbogbo gbólóhùn gbogbo ohun kan máa ní Yorùbá òmóore, ó wá sọre fún Yorùbá, wọ́n fi san fún ọ, ọ rí olóore Yorùbá ni Yorùbá máa ń pa. A ní lórí títí wa, a ti sọ di olúfimọ, ó ti parí. Nobody is going to do that, and nobody is going to say that. Irọ́ là nípa, a máa sòótọ́ fúnra wa níbi tó bá yẹ ká ti sòótọ́ fúnra wa. Bọ̀ péyàn kan, ó tún máa jẹ́ kó máa continue àwọn ìtàn, àwọn ọ̀rọ̀ rándanrandan pé Yorùbá yìí fòrè sanre fún yàn. Ó ti dópin. Ó ti dópin lọ́dọ̀ títí wa. Gbogbo ẹni tó bá ní status quo yẹn máa continue pé bẹ́ẹ̀ ni ó ṣe mọ rí nílẹ̀ Yorùbá, á jọ mú nǹkan lẹ̀ ànígbà fúnra wa. A sọ pé ara arú ẹ̀ náà lọ̀rọ̀ ta sọ pé kíyàn mọ́ ṣoore lóṣòtì, tó bá ti ṣoore ó ṣoore, move on. Mo ti sọ several times, má dẹ̀ tún máa tún sọ. Bí bàbá Akíntóyè, bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, wọ́n bá jí lọ́la tán bá ní ẹ̀yin èèyàn mi ẹ̀ gbọ́. Mi ò rìnrìn àjò ìmọ̀, mi ò ṣe struggle ìmọ̀. I will open my heart, I will bow my head, and I will salute them. I will say kudos for what you have done so far. Má dẹ̀ wò bóyá máa tún rẹ́ lómi tó lè tẹrí sí, tó tún lè try báwọn náà ṣe ṣe, so that we can continue. But I will not hold any grudges against them. Nítorí pé kí ni? Kò sẹ́ni tó gbéṣẹ́ rán wọn. Kò dẹ̀ sẹ́ni tí kò sówó tá lè fún wọn, tá lè sọ pa fún wọn ní nǹkan. Because ohun tó ń ṣe bí ìgbà téèyàn fi ẹ̀mí ẹ̀ tó fi ń rìnrìn àjò ni. Ọ̀rọ̀ wọn dàbí sójà tó ń gbowó gọbọi tán ti sọ pé iṣẹ́ tó gbà ẹ́, iṣẹ́ mi ni o, iye tá mọ̀ san fún ẹ ní o, àmọ́ gbogbo nǹkan tó bá ti dé bá ẹ ń bẹ̀ tọ̀, ó bá ṣẹ́ yẹn wá ni o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí. Òun la ṣe ń fàdúrà tì fún wọn pé aláwa àti wọn sẹ̀ gbogbo kínní ìgbà tó bá délé àjọ sójú wa ni. Àní pàdánù kankan nu wọn àti bàbá gan. Elédùmarè gan á tún wo ọlá ọjọ́ òní. Á wo ọlá gbogbo ìwọ̀sí àti ẹ̀gbin tí gbogbo èèyàn tán ti fi rẹ́ bàbá Professor Adébánjí Stephen Akíntóyè lára. Á bá mi dá ẹ̀mí bàbá sí. Kò wá ní dá ẹ̀mí wọn sí nínú àárẹ̀ o, kò ní dá sí nínú àìsàn o. Ara wọn á le kokoko bó ṣe le bá a ṣe mọ̀ wọ́n. Ìgbà tá a bá gba ilẹ̀ Yorùbá á sojú bàbá sẹ̀ lọ́lá gbogbo àbùkù ẹ̀gbin tí oníkálùkù ti kó rọ́ bàbá yẹn lára. Ọlọ́run á bá wa wo ọlá yẹn, á bá wa dá bàbá sí. Ìṣe ilẹ̀ Yorùbá, ìṣoríire ilẹ̀ Yorùbá á sojú bàbá Akíntóyè láṣẹ Èdùmàrè. Bákan náà ni mo gba àdúrà yẹn náà, mo gbà fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Gbígba ilẹ̀ Yorùbá kò ní ṣe ẹ̀yìn wọn láṣẹ Èdùmàrè. Wọn ò wá ní wà lórí wheelchair, wọn ò ní wà ní dùbúlẹ̀ àìsàn. Ojú òsì ní relédè wọn, ọwọ́ ò ní relédè wọn, ẹsẹ̀ ò ní relédè wọn nígbà tá a bá gbalẹ̀ Yorùbá lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Wọn sì ní sọ fún wọn pé tiwọn báwo ni, wọn ò ní fọwọ́ rọ́ wọn sẹ́yìn nígbà tá a bá gbalẹ̀ Yorùbá. Àti gbogbo àwọn tó kù náà tèmi ò mọ orúkọ wọn, tán jọ wà ń bẹ̀, tán jọ ń ṣe, ṣùgbọ́n tí Elédùmarè ọba tó ṣẹ̀dá mi tó mọ̀ wọ́n, mò ń gbà ládùúrà fún gbogbo wọn. Ìkankan nu wọn ò ní pẹ̀lú, yóò sojú gbogbo wọn. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni t'Olúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù
gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́ máa sá dalikaba olúwa ló máa ṣe fún ọ gbọ́ mi sà ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni oh my god ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí máa sá dalikapáribaya kasaidaya ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí kí lóhun tó o ti ń dààmú káàkiri ṣé ọmọ tó o tiẹ̀ bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù wòmísà o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni òun ló fà á ṣùgbọ́n olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà ẹnìkan máa ṣàmẹ gbọ́ọ̀rọ̀ olúwa gbogbo àjàgà ogun lórí ayé rẹ gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ lórúkọ jésù iná ọlọ́run kó jádànù mi ò ní àkókò tó pọ̀ ṣùgbọ́n tó lúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀ jẹ́ àjọ wá ojú olúwa kí ni orísun ogun tó ń jà ọ́ gan wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ jẹ́ n ṣọ́nà fún ọ tí olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ ìwọ náà jájọ gbàdúrà lé lórí kó o wá ò pé ṣé lóòótọ́ ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì wòmísà tó o bá pe wòlíì ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́ wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́ tí wàá sì rí i pé lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé wòmísà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀. mo ti tó ọmọ ọdún 83 years mo sì dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti gbà mo ti dórí òkè kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi lórí àmọ́ mi lórí aya mi lórí ilé mi mo dúpẹ́ pé gbogbo tí mò ń wà lọ́lọ́run ṣe àánú ọlọ́run sì ń darapọ̀ mọ́ àlàáfíà ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú ọlọ́run. ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n wọn náà lè gbìyànjú jájọ gbàdúrà má jẹ́ kó sú ọ jájọ gbàdúrà mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́ ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn lórúkọ jésù ogun ò ní borí ayé rẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ nọ́mbà yẹn rẹ o orí whatsapp nọ́mbà gangan tí wàá fi pè mí sí òun náà ni +234 70 25 47 5427 +234 70 25 47 5427 lórúkọ jésù àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Àràbà TV ojú wa tó lé ojú wa tó kó.